Yes. Alahaji, Ashwaju, Mubex, Keep and Start, Olumahalu, Mutu,
Olagejo Abegbe Onimo yo international abatia Oni yo Oni Ego yo present Senator elect of our state Our senator atutu Thank you Senator Welcome DC Elata Abegbe Bi a se nse abi han yen A ri pe awon agbagba awon afa Sallallahu ala nabi kareem Sallallahu alayhi wa sallam Sallallahu ala nabi Mustafa Sallallahu alayhi wa sallam Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh Aki wa ku odun emi wa o gba awe yi ga a tun si opo elaye ele oni je ase mo fun wa mo dupe lowo gbogbo wa ninu islam a ku orire e je kin koko bere ka follow protocol aki baba wa oloye nla Ah, manta ba ma pe won. Asiwaju of Ibadan land. Oba lola. Baba wa Senator Abrashi Adewolu Ladoja. Eku orire o. Eku orire o. E ku orire o mo wa ki aburo won tolo fi jin ki won tolo ni ore won re nsoju ewu bo egbon ele ni baba won da ba pe o na ni eni ti gugu wa ta finu findo ta diboyan pe o la fe ni asiwaju wa Oni engineer Oluwaseyi Abiodun Makinde Igbare o tu wa lara o O si eni kan laye to le ji njo kan to lo mu omi Eni ko mbo mi so ta o Eni ko si mbo mi so Olorun je ki gba awon o tu wa lara mo tun wa ki igba keji won engineer la won na bismillah rahman rahim assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh dupe lodo olohun mo dupe lọdọ ọlọrun fun awọn ara ipinlẹ ọyọ awọn tan ti sọrọ ṣaaju wọn ti kí gbogbo wa wọn ti ṣàdúrà gbogbo wa so èmi náà bá àdúrà tí wọn ṣe fún wa mo gbà á bẹẹ pé ká má tún máa àwọn tí wọn ṣàdúrà fún wa ti ṣàdúrà fún wa bàbá wa ti ṣàdúrà fún wa bàbá wa chibi máa ń bàdàn wọn ṣàdúrà fún wa. So gbogbo àwọn tó yẹ kí n kí mo tún kí wọn lẹẹkan sí i ṣùgbọ́n mi lè kí gbogbo wọn láìpẹ́ kò fẹ́ sọ torí pé àwọn ni imam tèmi náà lẹ́kṣọ́rà wa mo kí yín o ọgbọ́n tó lọ́wọ́ fọyín kò ní bàjẹ́ o ọgbà bẹ́ẹ̀ bẹ gbogbo wa ni pé inú bá dùn sí gómìnà wa tuntun ṣùgbọ́n iṣẹ́ tó wà nílẹ̀ ó pọ o kódà téèyàn bá lójú inú tó bá wò ó ẹ̀rù báyàn kí dẹ̀ ṣe nǹkan téèyàn lè mú lọ́wọ́ pẹpẹrẹ èèyàn láti gbogbo ọwọ́ mu ni ọkàn mi balẹ̀ pé ẹnjiníà ni Ṣèyí Mákindé àwọn ẹnjiníà tí mo ò lè bó ṣe kó rí ní ìbá ìbá ọ̀sẹ̀ ṣe máa rí náà nù 2 plus 2 lọ́dọ̀ ẹ̀ńjìníà 4 ni tó ń wo orí tẹ bá gbé bẹ́ẹ̀ ẹ bá bí ó pè tí ó pè tí ó pè dáadáa ni
ọdẹ tun dupe pe oniṣowo ni ni ba pe yan oniṣowo o ma nso pe lowo o mo wo ka o mo wo toju o de mo wo na so na ti o ba se anfani fun bo olu ma fe bo yin o ni lo adura pupo o ni lo adura pupo to ni pe àwọn ará ló bèrè tí wọ́n àwọn tí ẹ̀jọ́ bó bèrè tí wọ́n àwọn olóṣèlú bèrè tí wọ́n àti ṣe déédéé láàrin wọn ọ̀rọ̀ ọlọ́run ló wà torí náà ó fẹ́ rọ̀ yín pé ẹ̀jọ́ gbogbo ìgbà tí ẹ bá ń ṣe kí ẹ bá ń kírun ẹ tó bá ń sọ ẹ̀jọ́ máa bá rántí ẹ̀yìn inú àdúrà yín kí ó sọ rẹ ó rú rẹ ó sọ rẹ torí pé gbogbo ìpínlẹ̀ ọ̀yọ́ ni wọ́n fẹ́ ètò ìfẹ́ ìlọsíwájú ìdí ẹ̀ ní báyìí tán ti sọ pé Ẹng.Sayi Makinde ni àwọn ó dìbò fún wọ́n ti rí ìjọba wọ́n sì mọ nǹkan tó pé àwọn ní ẹ̀jẹ̀ tí wọ́n sọ pé ẹ̀ngìnìyà Ẹng.Sayi Makinde ti ẹgbẹ́ alábùradà àwọn ó dìbò fún gbogbo ẹ̀ náà la fọwọ́ sí torí pé àwòrán pé ó yẹ ká ní change ẹ ká ní ìyípadà nípínlẹ̀ ọ̀yọ́ ọlọ́run ní ìgbà bẹ́ẹ̀ fún wa ọlọ́run tó gbà fún wa ló máa gbàdúrà lọ síwájú ó dẹ̀ mọ́ pé ẹ̀ngìnìyà Ẹng.Sayi Makinde gẹ́gẹ́ bẹ̀rẹ̀ mọ̀ àwọn ẹ̀ngìnìyà yẹn sọ̀rọ̀ ọkọ díẹ̀ ní dáná ní ọgbà àmọ́nú lágbájá torí pé ọjọ́ kọ̀ọ̀dá ni pé ó ṣe é ṣe ẹ máa ṣe lọ pẹ̀lú ògùn ọlọ́run yóò ṣiṣẹ́ takuntakun ìpínlẹ̀ ọ̀yọ́ ìyípadà dáadáa ọdẹ ìpínlẹ̀ ọ̀yọ́ àwọn ọmọ iléèwé tó ń jáde tí wọn àríṣẹ ọlọ́run yóò fún ṣe láti ẹgbẹ́ gbóhùnkàlùkù máa fi ṣe gbogbo àwọn oníṣòwò lọ́jà wọn ṣe báyìí ọlọ́run mú dúró torí pé tó bá wà ń gbòòrò kò ní sí òsì gbogbo òsì tó wà ń ta ọlọ́run yẹ kí ẹ̀ngìnìyà Ẹng.Sayi Makinde kó bá kó kúrò ńlẹ̀ mo rọ̀ yín lẹ́ẹ̀kan sí pé ẹ̀jọ́ ẹ bá ara fi àdúrà sínú ẹ bá fi sínú àdúrà yín gbogbo ìgbà tẹ bá ń ṣàdúrà mo dẹ̀ tún fi àsìkò yìí kí gbogbo wa pé àpò ọdún o àpò ìyẹ̀dún o ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ààrẹ yìí báyìí òun náà ni ó parí ẹ̀ nígbà tí ṣe ọlọ́run pèsè fún wa tó ibi tí ọ̀rọ̀ náà parí sínú yìí báyìí. Àtẹ̀kìbí! Kò fẹ́ sọ̀rọ̀ wa pé kí wọ́n fún wa ní kí wọ́n fún wa lóúnjẹ mí. Tẹ̀kìbí! Àpèlérò nílé ìgbẹ́fẹ́lẹ̀ ń wòkè. Bẹ́ẹ̀ni, ifá kò sí para. Ọmọ ọlọ́túbà súnmọ́ jí ọ̀mẹ́ta òpè. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ̀, gómìnà tuntun wọ́n sọ̀. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ gbọ́ látẹnu. Wọ́n ṣe yìí. Ṣèyí is the governor. Ẹni ayé wò ló sọ fún ọ̀gbìn gbogbo ọ̀gbà. Ìlú rẹ̀ election governor of our state. Àtẹ̀kìbí! Tẹ̀gbí! Adúgbò lọ́wọ́ ọlọ́run. A tún dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Ọ̀dà Ẹ.Jégádé ọ̀pọ̀ ẹ̀wà Ẹ.Jégádé Ládé. Àlọ́ wọn kò lè lọ ìwé ìpínlẹ̀ ọlọ́run. Ọ̀dà Ẹ.Jégádé kí kábíyèsí ti dé ẹjẹ́ dúró kí kábíyèsí. Ẹ̀rù ọba ní ọba.
Baba mi kabiyesi Olubadan ti Ibadan kabiyesi o e mo ki baba mi na ti wa je TV na ti ile Ibadan e mo wa fi se contact fun gbogbo awon afa ati olori esin wa ti won wa ni kale mo ki yin o mo ki baba mi o si Olubadan ti ile Ibadan mo ki o ti soro tele won ma se bi Ele o fa ko me fa ni ni fa ni do mo awon ti awon to te ki ni wa ni ki fa yo mo ki o e mo ki are muslimi u gogo old western region Tori old western region gbogbo di 1963 Edo ati Delta won wa lara e mo ki are ogun awon time o e mo ki alaga ogun PDP ni ipinle Oyo Alhaji Kunmi Mustapha mo ki gbogbo ẹyin ẹlẹgbẹ mi àtàyí bẹẹ jù mí lọ bí ẹ àtàyí ẹyin tí ẹyin náà jù lọ bí ẹ mo kí gbogbo ọdẹwọ ẹbí wa kí àwọn mọgàjí wọn máa ń bú mi ní bẹẹ mi ò wọn láti mọgàjí mo kí. Ẹni tí wọ́n fẹ́ fi oúnjẹ ẹ̀mí tẹ fẹ́ fi bọ́ wa lénìí. Ọ̀jọ̀gbọ́n Abdulrahman Olóyedé Mojí Isa. Ẹ̀yin olórí ẹ̀sìn wa, ẹ̀yin bàbá mi àti màmá mi tẹ wà níbí yìí, mo kí yín fún àtìlẹyìn tẹ ẹ ṣe fún mi. Àti ẹgbẹ́ PDP ní ipa ìbò tí a dì kọjá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Especially mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọ̀jọ̀gbọ́n Abdulrahman Olóyedé especially torí pé mo rántí ní 2017 ìgbà tí agbéwẹ̀ síta pé a fẹ́ ṣe bursary àti scholarship fún àwọn ọmọ wa tí wọ́n ń kẹ́kọ̀ọ́. Ẹ bá wa kéde ẹ̀ ní mosque inú UI a mọ ìtumọ̀ ẹ̀ nígbà náà
tori pe won ti wa so fun mi ko to di den pe won ni je ke kede tori pe Eng.Sayi Makinde ko se muslimi sugbon ti e se ni jo na ni pe e fi idagbasoke awon omo wa e fi siwaju oro elesimesi tori na ijoba to n bo awa na a fi se awokose ko si enikankan ti o ni gba nkan to to si ninu ijoba tori esin ti nipasẹ esin nto ba to si onikaluku ninu ijoba yi oun la te lowo a ni discriminate nipa pe boya enikan wa physically challenged awon to wa physically challenged ẹni báwọn ni mo kọ́kọ́ kí ìgbà tí mo wọ ibi torí pé bẹ́ẹ̀ ni àwọn àkàndá torí pé ara wa ò ní wọn àwọn náà ní tó tọ́ sí wọn nínú ìjọba lágbára ọlọ́run tó tọ́ sí àtẹ̀yìn lọ́wọ́ ntótó sí ẹnì kọ̀ọ̀kan wa á tẹ̀ wá lọ́wọ́ oúnjẹ mi ni wọ́n fẹ́ fi bọ́ wa mo fẹ́ kí á tẹ́tí sílẹ̀ ká lè ba rí nǹkan mú lọ sílé mo wá fi àsìkò yìí mo fi pè yín tẹ́ ẹ̀ bá rí invitation lọ́dọ̀ mi ẹ má sọ pé orúkọ rí invitation ẹ ní wá sí liberty media inauguration kò sọ ń dá yí dúró lẹ́nu ọ̀nà torí pé ẹ ní invitation tí wọ́n bá ti tẹ́ bá ti tẹ́ bẹ̀rẹ̀ sọ pé Ṣèyí Mákindé ó ti sọ pé kí ẹ máa bọ̀ wọ́n ké kẹ́ ẹ wọlé so lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ọjọ́ ìní gbogbo wa ni à ń rí ẹ̀kọ́ mú lọ sílé nínú ọ̀rọ̀ ọlọ́run tí wọ́n fẹ́ bá wa sọ ẹ ṣeun mo dúpẹ́ o. tẹ̀kbír ẹ jẹ́ àtúpọ̀ ọlọ́run lẹ́ẹ̀kan sí ó ti ní ẹyọ̀ bọ́ọ̀n níbi gómìnà bá wọ̀ sọ́dọ̀ ọkọ̀ bèrè hosnà tá a wá pe dáadáa lódodo gíga rẹ̀ ó máa ga ni ìpá ìrọ̀ ṣe dáadáa tá a wá pe dáadáa rẹ̀ nírọ̀ bó tilẹ̀ gbọ́ pé yọ̀pọ̀dà jábẹ́ ni ìpá ìrọ̀ ní rẹ̀ bàbá sọ kó dà wọ́n tún ní ẹjẹ́ ṣàdúrà fẹ́ni tí í ṣe lé ìfá àwọn ọmọ wa owó ẹrú èèyàn owó àmọ́ kọ́bẹ́lú ìbẹ̀rù owó àmọ́ kọ́bẹ́lú ìbẹ̀rù tó tó ń bẹ sọ dáadáa àmọ́ kàmpéyìn kiri mọ́sálásí ọlọ́hàgbà ẹni tí yóò bá sọ̀rọ̀ náà torí pé ìmáàmù ni wọ́n ní ìmáàmù pípẹ́ àforíjì láti ṣe àfihàn ìmáàmù omi tuntun central mosque àdàpọ̀ wọn látàárọ̀ bí a torí pé àwọn ni wọ́n gbà á lálejò ni ashek alhaj imam abdulmajid lanasa ilẹ̀ kan dìde tẹ̀gbìr alhaji waike alhaji rasulat alhaji kéwàlá wa gbogbo yìnbó kí níbẹ̀ yìí bàbá wa àgbà ashek alhaj al-imam professor abdulrahman olóyèdè wà síbẹ̀ rẹ̀. bismillahi rahmani rahim wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawm al-hisab ashhadu an la ilaha illa allah
واحذر ما شريك له واشهد ان سيدنا محمدا عبده ورسوله اما بعد فالسلام عليكم ورحمه الله وبركاته ni oruko nla olorun olori ofe aladipo lesan afa bere abala wa si awa bo olorun ko mo sa to wa sona e ta fe se ni bile ni olorun yo mu su fun wa ba ni ibada fun wa waya waya isu ata omo gun e le ina aseke ati gefunshan la muhammad eni ti olorun mo saye to si jise pelu ododo ti o sagbo faraye olorun ba leku ki anabi le ina mo wa gbayonda lati odo baba wa o baba wa kabiyesi olubadan le ibadan won yo da fun baba olorun jari gbo olorun ba leku ni alafia o leku ni karama olorun je si lalayo le ina mo wa gbase lodo his excellency the governor elect because other protocol and the border siwaju se yan da baba olorun ba se ran fun yo olorun ba do ti yin le ina mo ki baba wa gba former governor ti o je oloyi agba fun baba wa olubadan inu mi dupe ran mi kale igba mo ti ri yin si erun mi gba mi mo tori pe baba mi ni o je baba wa si olubadan olorun ba do ti yin olorun ba lọrọ ni olorun ba fari soke kọmọ rẹ nílẹ láéláé lẹyìn náà mo wá kí baba wa igbákejì gómìnà olorun ba dúró tì yí olorun ba sàánú ẹyìn náà kí n tó máa lọ n gbọdọ kí baba wa ààrẹ mùsùlùmí àwọn ni aláṣẹ àwa mùsùlùmí ìyẹn tí ìnú gbàgbọ́ ti rán wọn níṣẹ baba rẹ ọlọjọ rí bọ olorun ba dúró tì yí tó ẹni tó wá bẹ̀ níṣẹ́ gan baba wa imọọmu ilẹ ibadan ọmọ wọn ni kí n wá sọrọ yìí baba wa náà ọlọrun bá lọrọ ìlú wọn bá lékún àlàáfíà wọn ọlọrun wọn sì àjẹ kí wọn sí lálàyò wọn wá kí gbogbo àwọn àfa àpáta gbogbo ẹyìn ìyá wa mo kí ẹkún àdótì ọlọrun bá àdótì yín ẹyin àgbàlagbà ẹyin olóṣèlú tẹpẹ yìí lẹ sojú wa ọlọrun bá àdótì yín ọlọrun mọ jẹ ṣubú gbogbo ìjọba àpáta mo kí yín o assalamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọjọ́ ti lọ mo fẹ́ pè alákíyèsí pé ẹni tí wọ́n ní kó wá bá wa sọ̀rọ̀ yìí wọn yìí ṣe oníwàásí àgbáyé tíṣà ni wọ́n àmọ́ nítorí pé wọ́n jẹ́ olùkọ́ tọ́lọ́run tó wá gbé iṣẹ́ lè mọ́mù fún wọn òun náà ni àǹfààní tí mo rí láti wá sọ̀rọ̀ bí lẹ́nìí ní tí mo ṣe ń sọ lẹ́yìn ni pé tó bá jẹ́ pé àwọn oníwàásí tààrà ni wọ́n mọ bá wọn ṣe gbọ́rọ̀ kalẹ̀ kódà bá bú yín ẹ ní mọ̀gbọ́n bú yín torí pé oníwàásí ni wọ́n ṣùgbọ́n àwọn tíṣà yìí àmọ́ àlùmọ̀kọ́ wọ́yìn pa ọ̀rọ̀ bí n bá wá sọ̀rọ̀ kan tó ta bá yín ọ̀rọ̀ náà ni mo fẹ́ máa sọ bọ́lá ọ̀hún bá ti wí ni mo fẹ́ wí kẹ mọ́ bínú kẹ fọwọ́nú màá ṣe wáàsí náà ní kókó mẹ́ta péré torí àsìkò tó ti lọ but kí n tó lọ bí kókó yẹn àkọ́rí ohun tí wọ́n ní kí n fi ṣe wáàsí ni bóò la ti ṣèjọba rere níbi táwọn ẹlẹ́sìn oríṣiríṣi pọ̀ òní wọ́n ní kí n fi ṣe wáàsí kò yẹ kí eléyìí jẹ́ wàhálà torí pé àtẹ̀sí kínní àtẹ̀sí kejì àtàwọn tẹ́lẹ̀sì méjèèjì bá nílẹ̀ yorùbá nǹkan dáadáa ni wọ́n jọ ń sọ kò sẹ́lẹ́sìn kan tó ní kẹ́ ẹ fìjọba àbí ká fi ìjọba ká fi ní aráàlú la kò sí ẹ̀sìn ọ̀hún kò gbọ́dọ̀ jẹ́ wàhálà láti ṣe irú àṣì báyìí mo wá fẹ́ pè alákíyèsí ó ṣe náà muhammad ó ṣàlàyé ìjọba dáadáa tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ìjọba dáadáa ó ṣàlàyé ẹ̀ fún wa ó ní ìdè àkíyànà òmòrá òkun kìyàràkùn wà sùmọ̀ àhàkùn wà nìyà òkun sùmọ̀ àhàkùn wà ámùrùkùn ṣúra bẹ̀yìnàkùn fàdáhùnlé àrùdì kẹrù lákùnmí bàtìlìhà bẹ́yìn bá ní ìjọba kan tó jẹ́ pé olórí ìjọba yẹn
ikanu awon eni renu yi le fi sori aga te ba mi asiko kan to je pe awon ti o je olowo yi awon alaanu ni to wa je pe asiko joba kan won jo nfi ori kori ni a je pe ijoba daada nu asiko te ke wa lori ile aye onu amo tasiko kan ba de bayi wakana shiraukum umaraukum ashirarakum to wa je pe eni to jo lori yin awon eni binu yin ni to wa je pe agniyaukum bukhalaakum awon ta ko woslowo awon afun ni a je pe ru asiko be e ti ni joba buruku be ba re so fun yin awon to lo wa yen yin inu mi dupe excellency won so bawo ni mo se come si reda ijoba won abi ipolongo ibo won lojo ti won soro yi awon mo ile eko wa ton je muslim bi mewa ni won wa won ni ki fa won letter of recommendation bi pe awon fe gba scholarship o Sayi Makinde ah mo leyin mewa se ese apply won ra oruko awon ti jade awon wa ni ka won lo gba iwa ti o so pe nto to omo ile iwe la won da eni to fun yin ni scholarship yi muslim la abi christiani won ni muslim o fe yin mewa tan I tell me money, you're buying me not to work. I'll tell you what, but we love me, you pay. Keep found it, we pay. On my little coil. But if you're Jimmy, then you walk away, you look at it. Tobacco, sign. But I don't remember it. Can you ask of me pay? Only one line shall come to me as a dandok. Boom, that's a new way to pay. Oh, shall land at a big penny come back and die for you for coffee. Oh. Téyàn bá sọ ore fún yín ẹyin náà sọ ore padà fún pípa ayé ọba tí ẹ ká ore ẹ ṣàdúrà fún bá ṣe wá kí n tẹ́ mi wá ṣàdúrà pétọ̀ ọmọ wa múwe kan wá o wọn ní ẹrú ọlọ́run kan fáwọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ ká ṣàdúrà fún ẹrú ọlọ́run náà àbá ṣàdúrà bá ṣe wá parí àdúrà ọmọkùnrin kan wá jáde wá ó ní ẹni tí mo ṣàdúrà fún pé ẹ̀gbọ́n òun ni pé kí n jọ ní táwọn orúkọ fún ọlọ́run tí ó dé bẹ́ẹ̀ mo ní o mọ tẹlẹ pe o ni o kan wa kijimo bi ni but o se ko ge adura ti mo se omo na nje akim akim aziz omo lo munda eh ti en ba wa sadura fe gbon re tori rewu o mo pe ko fo wa po le aba ko fi le mu binu mo wa lo pe mo ro pe o lo so ko fa bi mo se wori protocol list engineer Makinde now eni te yan governor o ni o e tun pa mi NTA and deputy governor our major you need the same making the same mold NTA and deputy governor bi mo se ma mo fe so kin le so koko ko le ba ni yin gba n ba so koko wa si won de de di jama mi sala si wa iyawo won ni se pelu wa awon omo won sugbon gba mo le mo mu omo ti mo nlo ladani omo ye mo first class o wa lo e wa si o de àwọn olùkọ́ ẹ wá ní àwọn fẹ́ retain ẹ pé irú ẹ gbọdọ̀ lọ àwọn fẹ́ kí yunifásitì mi gbà ọ́ ọ wá ní àwọn òrówó tó wọ ìkàwé sí ẹgbọ́n òun ló rán iléèwé àwọn ọmọ tiẹ̀ náà ti rí admission àwọn olùkọ́ ẹ ni wọ́n ra fọ́ọ̀mù masters fún gbogbo eléyè mi ò mọ̀ mo kàn rí mo ní wọ́n ìtọ́ òun bolo tí wọ́n ara ń dì ní ó ní nǹkan báyìí ló ṣeun àmọ́ àwọn ọ̀gá òun ti ra fọ́ọ̀mù ṣùgbọ́n wọn iléèwé ni wàhálà àmì mọ́ wọlé ọ̀gá ẹ ti pè àlẹ́jọ́ wọ́n ra fọ́ọ̀mù fún christian dẹ̀ ni wọ́n ladani mo wá sínú ìmọ̀mù ui mo bá pe àwọn jẹ̀mọ́ mi ìyàwó deputy governor wa wọ́n jẹ́ kan nu àwọn aláṣẹ mọ́ṣáláṣí mo wá ní balaja owó lọ́wọ́ yín a máa sanwó iléèwé ladani mi alájà wa ni ẹ̀mí dara yín láàmú ẹ fún note ẹni kó lọ bá ọkọ òun secretariat ìgbà yẹn wọn service mo ní ọkọ yín ò mọ̀ mi ò ṣàfù note pé ọlọ́run ti ń rán báyẹn ẹ lọ fún tó bá ti gbọ́ pẹ́ yìí ni yóò dá lóhùn mo bá kọ̀ wí fọmọ yẹn lọ sí secretariat gbèrè ẹni báyìí ìyàwó wọn ni after iṣẹ́ nìkan lọ ọbẹ̀ bá lọ́sìkò iṣẹ́ ẹ̀ lérí o ọmọ yìí bá lọ nígbà tí yóò dé mọ̀lẹ́ dúró dé ọba mi padà sí yẹn mọ́sálà ti yọ àní 5:30 ló bá mú check dé bó ló ti rìn ó ní wọ́n surprise òun òun fún ẹni letter admission bíìlì wọ́n sọ wọ́n á bí pé ṣé o ò ní jẹun tó o bá ń ṣe course mi o ò sí owó oúnjẹ mọ̀ ṣé ọ̀rọ̀ àwẹ́ ni nítorí mo wò pé chẹ́ẹ̀kì owó yìí pọ̀ tó o ó ní àwọn ni wọ́n sì fóun mo ní ṣe irú èèyàn báyìí ni very good bí n bá ti wá ní kéèsì ọmọ tí ń wá owó iléèwé ń pọ̀ náà ti fún lọ́gbọ́nlá nìyẹn bẹ́ẹ̀ ni ìtì tó sọ́dọ̀ rẹ nìyẹn ń bọ̀ ọlọ́run wa máa bá wa ṣe tiẹ́ rìtáyà
won ba mo office won si to si UI ah olodun ti wa se gbogbo won ma ri for me owo lewe alebola niyan so awon te eyan sori aga ni to njuwe ijoba ti won fe se eleyi njuwe awon te fi sori aga atun te ke reti to ba wa je be your excellency the new governor fe pe la case si nkan meji gbere meji ekini nbe ni ohun ti se bedrock foundation fun gbogbo ijoba tele yi ba ti wo ijoba yi o wo tori pe nkan yen ini ara agbon te ba wo nu alquran oluwa wa so awon iran to ti pare to pare to pare in to pawo re o mo fe so yi ijoba ni inu ile ara re ni ibi ise re ni to ba ti se adawo ba kini nkan na injustice beyan ba ti se dede wahala de o oluwa wa pe alakesi enu alquran ni opolopo aya bolo ti se kilo nipa dede debi pe olohun tun jabo pe ni jual kiyama ohun o gbe osun kale idi ni pe tohun o ba gbe osun kale ko ma lo sabosi olohun be so fun shela muhammad pe so fa ara aye pe emi olohun ja'atu zumna muharraman ala nafsi mo se abosi lewo fara mi o wa se lewo fe yin ara aye falata dolamu e mo sabosi o abosi ni o ja keji dede zulmu ni pe larbawa adilu oni dede idakeji e oni zulmu pe ba wa wo al pro lati ewe pini de ewe keyin bo na ba nso pa awon re pe awon iran bayi ohun pa won re ohun pa won re e lo wo ti pari e a ni tori pe innahum zalimu won sa ko si ori ara won tori pe won se dede si ohun olohun therefore dede o pori si risi dede si olohun to ni wa oni pe ka gba lọlọrun ta sin ka wa tele ase re dede nu afun ni eto e dede laarin ara wa sira wa oni nta won sufi iye awon ti won raye sa ni won define pe ituma adilu oni pe keyan treat everybody pelu eto e e foni kaluku leto to ba to si e se dede nu ituma keji won ni teyan ba wa nipo idajo ko dajo lori oto won ni ituma dede nu o wa le to keyin o na ni dede e n ba wa nipo ase pe olohun won wa ni ka lo wo nu alquran duru wa ni wala yajrimannakum shana'an qawmin alla ala ta'dilu e ma je ki ibinu awon enikan mu yin ma sa se dede fun won e gbodo sabosi enikani nitori pe ki se elesin e gbodo sabosi fe enikani tori pe ki se elede yin abi ki se oni awo yin e gbodo se dede so all manner of people therefore justice oni bedrock ijoba your excellency mo fe pe lake sisi ohun ti anabi so nipa ise ti awon aro yo gbe fun yin ikan na awon sahabu shallah muhammad won pe ni abi riari alikifari o sa ri pe o nse nla fa awon eyan nipo o yen lomi ni governor o yen lomi nipa o wa lo ba pe o nse nla e gbo awon eyan le fun nipo e ti eyan mi si nkan kan anabi ni abi riari ipo ase eru nla ni en ti o ba lakiti yen o le gbe iwo gentu po ijo alikiamo wahala ni ni o je fuel fi lo tori pe o ti gentu ti o le handle e tori pe wahala ijo alikiamo ni so therefore gbogbo eni to ba feran awon ta bi sipo yi ta je sipo yi adura ni ka ma se fun won ka ma be lo fun won kolon je ki won ri se kolon je ko yo olohun ninu idire o se fun lapojiwe mi gbogbo atajẹ musulumi ẹ mẹntẹn pẹlú umar bin al-khattab your excellency umar yẹn ni ẹn tó rólé sí kejì nígbà oṣù ńlá lọlé abubakar ló kọ rólé umar rólé sí kejì ẹn tẹ́ ń pẹ̀lú umar yìí òun ló jẹ́ káwọn musulumi lè máa pè wọn sókè òun la kíkanjú ọ̀gá ogun nígbà islam dé àwọn musulumi ò tó bẹ́ẹ̀ wọ́n gbé ẹnu sínú àgbẹ̀ pẹ̀lú ni bí bẹ́ẹ̀ kọ́ ẹ bá pé ilẹ̀ omi ijọ tí umar gba islam olórí ẹ máa gbẹnu ẹni ẹ bá bí re kọpọ síbi ẹgbẹrí kábà èmi ìgbà táwọn ará abilẹ tẹkọwé àdádé pé ọgá ẹ wà ń bí olóhùn wà ń bí ẹyin lẹni kí wọn pẹ ọlọrun ni ọjọ ìwọn àbọ nlọ ẹyọ dá wa bó ṣe di pé wọn ẹni tí a wá sọ yìí ìyẹn nbọ wa di olórí ìlú tó di àlífà
olori ilu ni o asiko eni islam wa gboro lo en to farm ni nigbo wa si wo se to lo le omo re wa lala bi pe ohun ri baba ohun ohun wa bere pe baba o pe ati egburo yin lati jo yi pe ibi te wa lohun ba olohun ti ri umar wa dan pe ah olohun lo sa nu ohun o in ta o maleka ba foju ohun ri iba le sugbon tori pe asiko to fi se ijoba yen o fe da eru ohun nu tan ope lo pe anu to ri gba nbo mo yen wa taji lo wa ri pe o ti bi odun mefa abo ti baba ohun ti ku asay for the past 6.5 years ni baba re nbe lo wa awon maleka tin tin sakanti lowo to wa ni asiko to si joba yen o fe da eru ohun nu tan ba fi pe olodun lo sanu ohun ti ri umar ba fi undergo ti awon maleka ba fi drill e for 12.5 years in our own estimation a je pe ise nla ni eru ti o gbe fun yin o olodun yo ba yin di eru na yo se ni rorun fun yin to ka wa lo si bi pataki ti a gbodo fi ijoba se olodun ba fun yan ni ase ijoba bo ti fun yin yi nkan te gboro nipa e te tin ba bo yen e ma je ile yan pa lowo yin idi ni pe ibi ti o pe lagodi yen nkan kan be nbe ti eyan ba ti wo be imo gbomo lu abi lowo eyan afan ta lo n ba laanu e awon ta lo n ba saanu lokun olohun saanu yin baba wa ladaja olohun saanu awon ko gbomo lu abi ti won lowo won nigba awon wo agodi yen ti en pe ni government house office of the governor nkan kan be nbe ti mo yan pada sibe ije ti mo so won di sokuso olohun mo je se ni o mọ̀jẹ̀ ń pa yín o ọlọ́run bá mú un dúró kẹ ẹ tó di gómìnà ẹ̀yìn lẹ́yìn sàánú mẹ̀kúnnù yìí kẹ ẹ mọ̀wá débẹ̀ yẹ kẹ ẹ mọ̀wá di ọ̀dájú ẹ mọ̀ di ọ̀dájú o your excellence deputy governor kẹ ẹ tó di gómìnà ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀ pẹ̀lú àwọn ọmọ aláìní ẹ mọ̀ débẹ̀ yẹ kí ọ́fíìsì yẹn kọ́ mọ̀ sọ yín di ọ̀dájú o excellence ẹ mọ̀ jẹ́ ọ́fíìsì yẹn sọ yín di arọba fi o ẹ gbọ́ sọlá àbí kẹrin sọlá àlànà bí kẹrin ọfíìsì yẹn lè àsìkò tó ọrọ rẹ tó bá ti di 29 ààyè eré eléyìí lè mọ sí mọ ẹjẹ á sọ fún wọn ẹ má jẹ kó ọfíìsì yẹn yà kó change yín síbẹ̀ sí ń bọ̀ wá so ìtẹríba tí wọ́n mọ̀ yín mọ̀ bẹ́ẹ̀ ṣe kó àwọn àbúrò yín mọ̀ràn torí jẹ́ tí mò ń ṣàdúrà yín amos ọmọkùnrin ní ẹ̀gbọ́n òun mo ń ṣàdúrà fún un kí n bò ń lékún àdúrà yẹn n tó fi lè fọ́ báyà àjẹpẹ́ ẹ̀dá sáwọn àbúrò yín ni ẹ mọ̀jẹ̀ kọ́fíìsì yín gbà lọ́wọ́ àwọn tó bí yín náà tẹ́ ẹ ti fẹ́ bó sórí àga ọ̀kẹ́ àìmọye àwọn yẹn ni wọ́n fẹ́ òun ni wọ́n fẹ́ ní yín wọ́n fẹ́ sọ yín di tiwọn lóríṣiríṣi ọ̀nà ọlọ́run ẹ sọ̀ra ṣùgbọ́n ọlọ́run ní jẹ́ kí wọ́n rí im pẹ̀sẹ̀ ọlọ́ṣọ́ tó di chairman pilgrim board 1985 ni mo rò sí a wá lọ ilé wọn a lọ ṣàdúrà a wá ṣàdúrà tán ìyá wa kan ìyá náà ti síwọ́ sí ọlọ́run bá kẹ́ wọn ìyá ẹ̀ ní ẹ̀ka rọjọ́ ni ẹ̀ ṣàdúrà gidi fún kọ́mílù ẹ̀ ṣàdúrà fún kí ẹ má fi bèbè dáná rúrù kò yé wa ó ní ọ̀hà pé táwọn bá fẹ́ mú ẹnìkan a ó mú pé táwọn bá ti ṣẹ́ bèbè yẹn táwọn bá ti kí alága àbí ìyá tọ́ba ìfojú rí tiẹ̀ bá a ọ̀rọ̀ àwọn tí mú nìyẹn pẹ̀sẹ̀ lọ́sọ̀ọ́ ṣe rántí ìyá náà ọlọ́run bá foríjì yẹn ṣẹlẹ́sì ọlọ́run bá gbó tì yín tẹ bá ti dérí àga yẹn ẹ máa sọ oúnjẹ jẹ ẹ máa sọ omi mu ẹ sọ ọ̀rọ̀ sọ inú làgbàlagbà ni wọ́n lẹ́nu ipò àgbà ní àìsọ̀rọ̀ pọ̀ as governor ju gbogbo ẹ̀ lọ ìlànà tí islam fi kọ́ àwọn mùsùlùmí o ni pé ẹn bá jọ àlà olórí lè máa take proper decision torí pé tó burú fún olórí o ní kó take wrong decision because inú láyọ̀ ẹ̀ láti 29 may ẹnìkan oṣù tó ní agbára tó bá ọlọ́run jẹ́ ọkọ orúkọ pé ẹ pa ẹ má pa ọlọ́run lónìí ẹn tó tún ní olójókòólẹ̀ bí adájọ́ kan bá dá ẹjọ́ ó lọ pé wọ́n yẹgi fún kò tó bẹ́ẹ̀ pé lẹ́ẹ̀mí ẹ yẹgi fún láì jẹ́ pé ṣèyí bá ṣàìsì
ti pe se lani e mo ran tin gboselu first second republic enikan ti won pa unjustly ti appeal wa pada wa dalare amo ti pa irrationally le gbo musuru e ma listen sawon to wa leyin in particular e ma bring your excellency ati so esin di wahala funra wa Nigeria o si ye ko je orun fun wa ni muslimi kristiani oba kan ni won si ra won bo tori pe oyinbo to wa oyinbo o fe kile Africa o toro gbogbo bi oyinbo ba lo won da be ru ni won ni gba ta won oyinbo de ilu Ibadan won lo ba ba wa are latosa pa awon oyinbo de wa ni o nti gbo pe bi en ba wo ibe baje ni o da e mo lo si gbo kini kan ni kuni kuteti kuteti e mo lo be ti won bi o ba ti de ibe baje ni are correct ibi oyinbo ba de won ma ma de ta won ta ku je sinle fun ba Nigeria kan ba agbora wa ye so da to ba ti daru won tun pada wa ko ye ki esin je wahala laarin ara wa esin kini keji o ko wa ni dede laarin ara wa amo oyinbo se dede o bi o se ti won ni won fe se tori na ko olorun ni ki pe nka kin pe la kesi ni alqurani olorun wa ni ya ayyuha alladhina amanu kunu qawamina lillahi shuhada bil qist wa la yajrimannakum shananu qawmin ala alla ta'dilu a'dilu huwa aqrabu lit taqwa wa taqullaha inna allaha habirun bima ta'malu ulawani eyi te gba mi gbo loto eje ti o do ti ododo ti o jeri si ododo ti o mo se dede wala yajrimannakum shana'anu qawmi e ma je ki ibinu awon ijokan ko mu yin sa ise dede si won aidilu e se dede o tori pe eleyi ni o fi gbe ti je eni olohun si nbi ti mo lo re in Nigeria leni ina la wa na lo ye ba ba ti mu governor christian deputy muslim muslim governor deputy christian ba se mo pinu be na ni ka pin ndopa ndopa ti o ba ti si ko sinu a mo a le mo fokan sadua fun yin abe awon si gba yin lori amen ekeji oluwa wa pe la kesi mo fe be yin your excellency olohun lo n korira awon ti won ma gbagbo ori atijo o lo n korira won idi ni olohun se ni leyin ohun olohun be ba more fun to mo mo to bi yin baba yin ilore kan te dupe fun idi re olohun ni orin ta won obi se yin igba won so yen ti pe e le ranti mo e mo pe gbe wa nu yo ara ni mama e mama e mo pe je baba o si ni ngba te wa kere te nu te lo lewe e mo e ti di nkan e ti dola lo lo fi wa pe e pada si bere wahala ti won jo ni e mo re na fun won te ba ti mo tohun tan toro se se ko je pe awon obi ti o bi yin o de ba lo ro ilewe eni le lo ro ilewe ke to gbo la fe ni elemi e ranti awon to bi yin therefore your excellency olohun fẹran awon ti won ranti olori atijo e mo gbo won gbogbo awon te jo se wahala yi awon ti o fe ni yin won ni fe ke ranti won e ranti won o e ranti won to awon ti o fe mi yin opolopo ti wole adu antori yin je ti wole be ni ijọ ti wọle won ti sa nkan pe ko le gbọ ta won to ba ti ri ba temi ni ko mo gbọ won ti lo mo sigidi ko ni ran yin o won ti mo sigidi won wa foruko e so se yi omi ni egbe lo omi ti gbe sigidi yen lo pe yo ran yin wallahi ko ni ran yin ko ba wa ran yin eran ti awon tejo nbo number 2 olohun fẹ́ràn àwọn tí wọ́n pé àdéhùn ó kórira àwọn tí wọ́n yí àdéhùn ẹgbọ́n tó ń ṣẹlá yí eléyìí ni màá fi káàdì wá sí ẹgbọ́n o your excellency ẹgbọ́n ó ń ṣẹlá ní mọ̀láhàl gùlù lùfì kámín ilẹ̀ alkaláwò fi kùlù bí hóró ọ̀bà nínú ìlú kan ṣẹ́túrì ìyẹn ni pé kéèyàn máa ṣe àkìyá náà kéèyàn máa mú àdéhùn ṣẹ kò ní gbilẹ̀ nínú ìlú kan àfi kí ọlọ́run kó da àìbalẹ̀ ọkàn sínú ìlú náà ó ń ṣẹlá lórí o ọ sọ àṣetẹ́lẹ̀ pé ìlúkìlú tí wọ́n bá ti ń ṣe
betrayer pe aiba yokan je mo wa pelu won ola te roju wala fasha dhina fi kalu illa kafra fihim almaut oni likulu ti sina ba ti gbile oni lulu be iku owowo yo pelu na o se la te roju wala makasa kaumu li mikiala wal mizana illa kutalimu risk ilukilu te ba ti ya osun te ni osumaku be arisiki won a buku owo te waju wala hakama kaumu bi gari hak illa fashahum dam ilukilu te ba ti fi aiso to se joba o ni eje omo san lu na owo apare wala kharak atarakamu li ahada illa sallita alayhim li adu oni ilukilu to ba ti ya deun olohun won de o ta si won to ile gbo yo gbogbo awon adeun te ba ni olohun je le muse olohun je le muse awa bi awa na ba se fa na awon to ri o ba se na si won la jubilate ba se won bi la yo e da awon to mo be lowo governor e je so to oro fun yin ijoba o lowo lasiko yi o owo po lowo ijoba ka je ki bere wa ko mo ni banti pa owo ijoba kan ekeji tori pe gomina iti ma so owo le iwe omo lati bere wa ko to di gomina e mo tu di eru keru ye tori pe nisi o ti di baba gbogbo omo le iwe Oyo state atomo lowo atomo kunu o baba awon lojoko le yi therefore awa ta ti je ore won bo e je kan lomi na je nbe olohun yo ba gbe ti yin yo wa se rorun fun yin ah yes excellency deputy governor mo ni gbele bi e fun yin e dakun islam lo pa lase bi pe igba ke igba te yan ba je en to wa labi ase be se je igba keji won yi olohun fe loyalty absolute loyalty ti mo si mo pe n ta fi deyin na ni e so ni jibiti e so ni jamba ke duro ti excellency olohun ni je ke si wa ilarin yin amo ngba ti mo je gomina ti mo je imam government house emi na olohun ni kin bere government house mosque ti n ba ti wa gboro kan nita tori pe gomina wa ngba na adisa ara won o bale po olohun da won be ni o ara won o bale pupo so ti n ba se wa si won ni ijo kan mo pe wa si yen le die so olorun ba mu won duro ki awon won ki awon leyin jimo imu na wa lo ki won won wa pe pe imam a gbo wa se pe but o mo tin be ni government hey government mo ni be ni sir eti yin le mi laarin ara ilu tin ba ti wa gbo nkan ti won so ngboro nipa won tin ba ti de ma wa ko paper pe won so bye bye o fi waju won inu mi du pe kan ti mo se ri ase awon wa ni service njo ti gomina de ti won lo soro yen kini nkan na mo ngbo ngboro wi pe won ni adisa ti fe mo lo o ti lo ko moto pamo si ibuso gboro o de ti ko mo ngboro mo agbo ma se de mo a ko paper pe your excellency e wa nkan se si o won so ngboro pe bye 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 o won wa ni bus de security na pe awon olojoba ase deputy governor si asan na wa nbe gege bi omo leyin pe e dakun se school ti won wi yen so ni ogba won logba o si nbe nibo wa ni ra ko moto si nbe o to show wi pe ti mo so yen won lo mu sise therefore eyin o mo gboro nipa ajoba yin ju excellency lo awon to ba sun mo yin eni kan mo fun yin feedback nti ba nlo ka yin ma free the excellency tori pe awon ten protocol won si di wa off awon da duro wayo koda gbogbo bi te le ma ra bo ni je won ni je bibe mo ah won ni je won nigba agbori ni nje ti ma ra suya allah mo je wan lai lai excellency security ah no koda bi ala bi madam ba wa gan won gbe yo be madam e ti le ri won ibi ti agbara won de so olowo ba duro ti yin mo fe ke ma se kini kan eyin le se awon o le se kini o ni pe umar ti mo so le kan yen ni mo se umar bin khattab gege bi olori ilu to ba ti di ni ale awa disguise awe la wa ni aboju e awa so mekunu a mo wa kakiri ta yen ba wa lati mo fe ti ko kini won so pa joba won ni to kan wa lo o wa gbo to mo awon mo kan sukun ni lekan o ni abaya won ti sun ni o lo bi to lo o ti wa bo o ti ba won sukun mo ba kan lekun en le le salamu alaikum
Hello. Kini ta o ma nso ko? Iya o ma yan ni pe ah, ba se bi ninu. Ohun ti o mo foju wa ri niyan. Eh, oponuhun, opolohun, omo ohun ori nkan je ni. Nbe bi wa pa won, ohun wa ko pita sori ina. Pepe ti o ba ri pe ohun se nje bo la won o sun lo. O ni lo sun won tun ji onje osele na sun ko si. In ti o mo foju wa ri niyan o. Ha? Mo ba sari pada si palace e. Lo ba lo gbe da kick elubo ta le pe elubo bi ti wa. So bo se wa gbe lori ti o mo ru awon ga lo ni oga ebe oni ki ko nbe kini wa pe ijoba ohun ni se bi pa open bi kan omo oruko so ku tori ijoba ohun lo le ohun bi ari ki ama yin kan na bo ohun lo ba wi eru odidi arabirin lo ba kanlekun iya onje re ah omo se o opo agbale mi o iya e ba se onje omo e jeun lo ba ni hin to ku mo ru mo se niyan eh sori bayi nisin omo ru ba se oni emi pe ah eyin ni ah olohun ke o olohun sanu e ewe en ti o mo feti kon ti lo npo ni pa ijoba yin e ma je mo ta ijoba e ma se be o e teri mo ko bayi o olohun yo ba kun yin yo je ke si rara yo ijoba yo olohun se ni rorun ola la haula wala quwwata illa billah atakbir Sheba lecture. Lecture ti o le pe nu tori enikan. Se Aswaju adarogo. Sana commissioner ajo Abarade. Abarade di. Baba lala, iya o da le bada ajo so tani ni bon. Abarade o da le bada tuwa mi. Bakara Ashek Ahad and Imam Abdul Shifai Aziz. Shifa is not in society. I'm